ṣe yín ní pẹ̀lẹ́ fún ayẹyẹ ọjọ́ ìbí yín. Èjìrẹ́ ará ìṣòkun, ẹdun jọ bí ọmọ ẹdun tí ń ṣeré lórí igi. Ọ̀bẹ kẹsẹ̀ bẹ́ kàtà, wíríwírí lójú òrógbó, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Wùmí kí n bá òrèlé, kí mi kí n padà lẹ́yìn rẹ̀. Ọmọ kọ́lé aláṣọ, ó fẹsẹ̀ méjèèjì balẹ̀ sílé alákìsà, ó wá sálákìsà dónígbàṣọ. Pẹ̀kí lóore, àpè fi ṣèrànlọ́wọ́. Àní àìtètè jí onílé gbalẹ̀ o. Ẹdun a máa gbé lórí igi référéfé, àwòdì a máa gbé lójú ọ̀run rèkerèke. Èrèlú gbọ́ lójú lákọ̀lábò, òde kílé fún òde tẹrùtẹrù o. Gbajúmọ̀ ọmọ tí ń gbàkúnlẹ̀ yá, tí ń gbàdọ̀bálẹ̀ bàbá tó bí i lọ́mọ. Wìrìwìrì lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Tani níbejì kó náwó o. Èjìrẹ́ ọ̀kín, èjìrẹ́ mo bí mo yọ, èjìrẹ́ mo bí mo jó. Èjìrẹ́ ará ìṣòkun o, ọmọ ẹdun tí ń ṣeré lórí igi. Èjìrẹ́ wọlé olówó kò lọ, ó wọlé ọlọ́lá kò yabẹ̀, ó wọlé alákìsà, ó wá sọ ọ́ dà láṣọ. Mo ní òṣòṣò ṣìdólówó. Èjìrẹ́ mo kí, mo ní bí táyé ti ń lọ níwájú ní Kẹ́hìndé ń tẹ̀lé. Táyé lọ́mọdé, Kẹ́hìndé lágbà. Táyé làárọ̀ níṣẹ́, kó lọ sọ́lé ayé wò, bóyá lé ayé dára ó dùn bí oyin. Táyé lòlú sọ́lé ayé wò, ó